mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi jákèjádò àgbáláyé, ẹ̀yin ènìyàn mi, mo kí wa o, a kú dédé àsìkò yìí. Ẹ kó bọ̀ fún wa, ẹ kó bọ̀ fún wa, Tinubu, ẹ kó bọ̀ fún wa. A ti ṣetán níbi tọ́rọ̀ Nàìjíríà dé dúró yìí láti dáàbò bo ara wa. Igbe tí ọ̀pọ̀lọpọ̀ àwọn aráàlú tí wọ́n pa lọ́wọ́lọ́wọ́ báyìí nìyẹn o. Nípa apá jùlọ àwọn ará ìlú Àkúrẹ́ látàrí Bandit tí ó ṣe àkọlù sí wọn ní ẹnu àná. Fídíò kan tí ẹ ń bẹ lọ́wọ́ mi, a lè ṣàfihàn ẹ̀ lórí ayélujára, ṣùgbọ́n ó gbòmí lójú tí ẹ bá rí bí àwọn Bandit ṣe fi ìbọn pa àwọn ènìyàn wọ̀nyí sínú oko nílùú Àkúrẹ́. Èyí ló fà o táwọn ará Àkúrẹ́ fi ń pariwo pé ọba ìjòyè Bọ́lá Ahmed Tinubu kò bọ́n fún wa, a ṣetán láti dìfẹ́ǹdì ara wa. Ẹ̀yin ènìyàn mi, àwọn fídíò yẹn ń bẹ lọ́wọ́ mi bí tí mo fẹ́ fún yín ní full video. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pátápátá tí ẹ ti ń fi tí ń gbọ́ nílùú Àkúrẹ́ lẹ máa rí nínú fídíò yìí lónìí. Ẹ̀yin ènìyàn mi, ṣùgbọ́n kó tó di pé mo mú fídíò yìí wá, ó ń bẹ lára fídíò tí mo fẹ́ fún yín. Níbẹ̀ ni mo tún ti dé rí, mo kàn dédé ṣe alábàápàdé fídíò kan níbi tí àwọn ènìyàn olóṣèlú kan tuntun kóra wọn jọ. Wọ́n ní wọn ò rí oúnjẹ gidi jẹ ní PDP mọ́, pé wọ́n fẹ́ padà sọ́dọ̀ bàbá Bọ́lá Ahmed Tinubu. Ẹ̀yin èèyàn mi, màá fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ dáadáa. Ṣé ráwọn fídíò tí mo tò pọ̀ tí mo fẹ́ kẹ́ ẹ wò yìí, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ wò dáadáa pé ṣé ohun tó kàn rí nínú ọ̀rọ̀ ohun tó ń bẹ́ẹ̀lẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà báyìí. Ó ní àwọn òró jẹjẹ ní PDP mọ́, àwọn ṣetán báyìí láti darapọ̀ mọ́ APC ọ̀hún, Bọ́lá Ahmed Tinubu ọ̀hún. Ẹ tún gbọ́ fídíò kan tó tún ṣàlàyé àwọn nǹkan kan nípa bàbá yìí. Ẹ̀yin ènìyàn mi, lẹ́yìn àwọn fídíò yìí mo ṣe máa fẹ́ kẹ́ ẹ wá wo ohun tó ń ṣẹlẹ̀ gan lábẹ́ ìjọba Tinubu ọ̀hún, tí àwọn kan fẹ́ fi pátì ohun tí wọ́n wà tẹ́lẹ̀ tí wọ́n fẹ́ fi ilẹ̀ látàrí pé wọ́n rí nǹkan jẹ. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé bàbá bùjẹ́bùdà ni bàbá, gbogbo ibi tó bá yẹ kí èèyàn ti ṣe gbogbo ibẹ̀ ni bàbá máa ń ṣe owó mọ́. Ẹ̀yin ènìyàn mi, máa fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ dáadáa, kẹ́ ẹ bá mi wo fídíò láti ìbẹ̀rẹ̀ dópin. Bóyá ẹ̀yin náà tún jẹ́ pé àwọn ènìyàn yín lé láti ṣàlàyé fún wọn pé ẹ̀yin ènìyàn wa báyìí ló tún rí o. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ farabalẹ̀. Ṣé ibi tá a dé dúró lónìí, ṣé lóòótọ́ lódodo igbe tí àwọn ará Àkúrẹ́ ń pa wípé ẹ kó bọ́ fún wa, a fẹ́ dìfẹ́ǹdì ara wa, ṣé ó ti dójú ẹ̀? Ṣé ibi tá a bá dé ṣó ti tó bẹ́ẹ̀ láti pé kí gbogbo ó kó bọ̀ jáde? Tí ò bá tí ì tó bẹ́ẹ̀ lójú ti ẹ bá mi farabalẹ̀ kẹ́ ẹ bá mi wo fídíò yìí. Ṣùgbọ́n èmi mọ̀ pé ogun ti dé o. Mo ṣe ètò kan lẹ́nu ọjọ́ bíi méjì níbi tí wọ́n ti ẹgbẹ́ tuntun gbọ́ over 500 Boko Haram ló tún fẹ́ rán lọ sí hajj. Ẹ̀yin ènìyàn mi, ẹ má gbàgbé 1000 Boko Haram ilé tó ti wọ̀lú Àbújá o. Wàhálà ti dé, mo ń sọ mo tún sọ. Ẹ̀yin ènìyàn mi, ẹni bá lówó lọ́wọ́ kó lọ máa ro oúnjẹ sílé. Ẹ̀rí pé lẹ́ẹ̀kejì mo tún repeat ẹ̀ torí àwọn nǹkan tá a ti rí ló jẹ́ ká sọ bẹ́ẹ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ farabalẹ̀ dáadáa, ẹ bá mi enjoy fídíò yìí, kẹ́ẹ̀dẹ̀ bá mi share ẹ̀ fáwọn èèyàn wa káwọn náà lè máa gbáradì. Bóyá igbe tí arákùnrin yìí ń ké wípé ẹ kó ìbọn fún wa, bóyá àwọn yẹn ò tiẹ̀ ní béèrè táwọn náà máa ṣe bí ará Sàǹfàrà. Ẹ rántí níbi ọjọ́ bíi méjì yìí, àwọn gáìsì yẹn kó ìbọn jáde gidi tó ń ṣe training tó ń yìnbọn gidi, tí wọ́n rọ ìbọn fúnra wọn, tí wọ́n ṣe ìbọn jáde lókà, tí wọ́n ní wọ́n ṣe tó ń sìn yóò láti dáàbò bo ara wọn lọ́wọ́ bandit. Wọ́n tiẹ̀ tún sọ débi pé wọ́n fẹ́ lọ kojú wọn ni. Ẹ̀yin ènìyàn mi, ẹ má dẹ̀ gbàgbé ìpakúpa tí àwọn Boko Haram ń pa àwọn sójà lọ́wọ́lọ́wọ́ yìí o. Ṣe mọ̀ pé àwọn tó ní star dáadáa nínú iṣẹ́ ológun wọ́n ti fẹ́ pa wọ́n tán báyìí. So fúdí èyí, ẹ̀yin èèyàn mi, gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ lọ máa dira, ẹ dẹ̀ máa ro oúnjẹ sílé nítorí pé eléyìí tó ń bọ̀ ó sì máa lágbára ju gbogbo eléyìí tá a ti ń rí. Òun la ṣe ń sọ fún yín pé kí bàbá yìí, ẹ̀yin tẹ́ bá mojú bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ tètè bá wa sọ fún kó pín orílẹ̀-èdè kíákíá, kò dìgbà tí wọ́n bá fi gbogbo ẹ̀mí everybody ṣòfò tán. Kí bàbá yìí tètè, because 2027 tí bàbá ń dúró dè àwọn Kwankwanso, àwọn Peter Obi, àwọn Malami, gbogbo wọn bẹ́yẹn, gbogbo wọn fọwọ́
1000 Boko Haram tó kó wọ Àbújá kí náà fẹ́ fi ṣe ẹ tètè bá wa bá bàbá Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀ kán tí ẹ gbà pé wọ́n pa wọ́n ní nọ́ọ̀tì ju ilẹ̀ Yorùbá lọ ṣùgbọ́n ìgbà wo náà ni òtún ní dàbí ti nọ́ọ̀tì ní ilẹ̀ Yorùbá tó bá pẹ́ jù báyìí lọ so fúdìí èyí ẹ bá bàbá sọ̀rọ̀ kó tètè ṣe ohun tó tọ́ tó yẹ lásìkò kó tó pẹ́ jù ẹ̀yin ènìyàn mi ẹ tún jájọ wo fídíò yìí ká tún jọ farabalẹ̀ wò ó ìtẹ̀yìn náà bá rí ń bẹ̀ ẹ fi sábẹ́ comment section ẹ ṣé mo dúpẹ́ o ẹ̀yin olólùfẹ́ mi ẹ subscribe sórí YouTube channel yìí kẹ́yìn náà lè máa mọ ìgbà àti àkókò tá a bá drop fídíò mìíràn jáde nítorí pé gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ pátápátá orí ìkànnì yìí lẹ́tì máa rí o ẹ̀yin ènìyàn mi Oòduà nation òun nìkan lọ́nà àbáyọ òun nìkan ṣoṣo kan pé orílẹ̀-èdè everybody máa bá tiẹ̀ lọ everybody tó lọ lálàáfíà o nítorí pé àwọn Fúlàní wọ́n gbáradì gidi ni o wọ́n gbáradì ogun kì í ṣe pé ogun gidi gbogbo owó tí wọ́n gbà lọ́wọ́ gbogbo bandit owó kidnapping owó gbogbo ẹ̀ ṣe mọ̀ pé irin iṣẹ́ burúkú ni wọ́n fi ń rà ní ilẹ̀ Oòduà báyà ṣe ń pariwo ni kí bàbá kó hàn láwò bàbá kó ń gbára fún bàbá kó ń ṣiṣẹ́ pariwo yẹn la ṣe ń pa àwọn ò tí ì nípa tó kan ọpẹ́lọpẹ́ àwọn ènìyàn wa kan tó ń gbé security lẹ̀ tí wọ́n gbà àwọn ẹ̀ṣọ́ ilé ètò ààbò lẹ̀ káàkiri káṣà lè fi defend ara wa ẹ̀yin ènìyàn mi ẹ máa dira ẹ farabalẹ̀ ẹ wo fídíò yìí. bí láwà torí pé ààrẹ àǹfààní jẹ ní PDP ó ti sú wa orúkọ mi ni Adésopémi Idin ní ọdún tí a bẹ̀rẹ̀ Kankan Vanguard ọdún yìí ló pé ọdún karùn-ún tá a bẹ̀rẹ̀ Kankan Vanguard ìdí tá a sì fi bẹ̀rẹ̀ rẹ̀ ni pé àríkú Alájí Sule náwó ni ìmọ̀ ń ṣoore fáwọn èèyàn tó pọ̀ aláàánú èèyàn ni àwọn làwọn wá rí i pé ọ̀gbọ́n Alájí Sule ẹja dá Kankan Vanguard dílẹ̀ káwọn fi ṣe kí ni káwọn fi kọ́ lóko rẹ̀ ní Kankan Vanguard ìtumọ̀ ohun tó dé tàbí bẹ̀rẹ̀ rẹ̀ nìyẹn. ìyá wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ dìsísìn bàtìkò yìí àmọ́ lọ́la a lè sọ gbé ibi tá a wà PDP la wà torí pé ààrẹ àǹfààní jẹ ní PDP ó ti sú wa àmọ́ ohun tí a sì lọ́la ohun tí Alájí Kankan tọ́jọ́ ga wa tọ́ba là ń lọ lálẹ́ yìí ń bẹ̀ là ń lọ. ẹgbẹ́ ẹlẹ́yẹ là ń lọ ni tó wá gbé ẹgbẹ́ olómi ni ńlọ́yà ni gbogbo nǹkan tẹ́ ẹ kárí kò sí ohun tá a rí ẹ̀sẹ̀ ó kéré ju àárí PA ó kéré ju àárí súpàdé àárí anything gbogbo ẹ̀ wọ́n ti promise wa àárí kẹ̀kẹ́ mẹ́ kò sí gbèsè kẹta fẹ́ gbé ju pé a ti kékékékékékéké kò síbi tá a lọ́tẹ́ kò sí rẹ̀ ni àmọ́ tí èèyàn bá fẹ́ yẹn ní lukẹ̀ èyí ó dọ̀ ọdún mi o Ọlọ́run ní kí ó bàjẹ́ o. Abdulwahid Olóyèdè tí wọ́n mọ̀ sí àdó dáadáa Alájí Kankan ló jẹ́ kí mi ọmọ tẹ̀lé gbogbo ibi tí n bá ń lọ èmi solóṣèlú Kankan Vanguard tá à ń ṣe yìí àǹfààní ẹ̀ lábádébẹ́ níbi dáadáa tí ń ṣe lábádébẹ́ láfi débi Kankan Vanguard yìí wọ́n pè á pé Kankan Vanguard kẹ́ ń bẹ nígbà tá a débẹ̀ à ń ránfààní ń bẹ bọ̀tí bí òṣèlú yẹn à ń ránfààní bẹ bọ̀tí bí Kankan Vanguard à ń ránfààní bẹ tó pọ̀ dáadáa tí ò ṣe sọ ọ̀tá bá ní ká mọ kọ́ á ní méjì ò ṣe sọ ọ̀pọ̀ sampo ní sè Alájí Kankan Vanguard ní sè olójú àánú ni ẹ tí yọ sọkún lọ́dọ̀ rẹ̀ tí yọ rẹ ni kò ń bẹ ni ìròní rẹ sọkún lọlé Alájí Kankan kí yọ bẹkún kò ń bẹ ẹ ń lè yọ bá tó because tabanika mọ sọmbi gbogbo àwọn yẹn mi tí wọn pọ̀ bá ṣe pọ̀ yìí àwọn ẹ rí i pé a ti parí ìpàdé tó yẹ káwọn yóò ti lọ but àwọn yẹn fẹ́ sọ̀rọ̀ ọ̀pọ̀ gbogbo kò sẹ́ńtì ọ̀fẹ́ sọ nípa wọn fẹ́ ròyìn nípa Alájí Kankan wọn bá lèmi náà lè sọ because n bá ní kí n mọ sọ̀rọ̀ ọ̀rọ̀ pọ̀ tí mo ti yẹ lè sọ gbogbo tabanẹ fún ọgbọ́n ẹ ní máìkì kí wọ́n sọ ní gbogbo yẹn lọ́fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Kankan nìkan náà ni Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́. Abdullahi Busari ẹgbẹ́ òṣèlú PDP ní pé kí wọ́n bá lùsì Vanguard wọ́n á sọ̀tì lọ́nà tó pọ̀ tó Vanguard alábàákà ni ẹni tí ò gbọ́wọ́ látọ̀dọ̀ ìjọba tó dẹ̀ ń ṣèṣe bí ẹni pé ọ̀nẹ́rẹ́bù ni ó ń ṣèṣe bí ẹni pé bóyá pé mínísítà ni tó yẹ pé tẹ bá mú yẹn lọ ọ̀dọ̀ rẹ̀ wípé ẹni yóò ìṣòro báyìí lónìí tẹ bá gbà ìṣòro 50,000 lọ ọ̀dọ̀ Alájí Kankan tẹ bá gba 50,000 ẹ gba 40 àbí 30 tó yẹ pé gbogbo àwọn nǹkan kan ń bẹ tó yẹ pé a ti tì síwájú wọn tá a bá dẹ̀ lọ ọ̀dọ̀ àwọn tá a kẹ̀ dìbò yẹn gan wọ́n á máa sọ pé wọn ò sí lé ni tí wọ́n bá ń lé tí a máa wò wọ́n báyìí wípé wọ́n wà ń lé wọ́n á dẹ̀ ti géètì ilé wọn Alájí Sule kèé ti géètì ilé rẹ̀ kèé dẹ̀ ṣe pé báyìí pé opportunity wọn tí àádẹ́ ń lò yìí ni pé àwọn olóṣèlú káwọn náà máa ṣe dáadáa bá Alájí Sule ṣe torí pé wọ́n ń du àwọn èèyàn ní ìkẹ́ ẹ̀tọ́ wọ́n dẹ̀ rẹ́ wọn ṣe lọ house ni wípé ẹ lọ sojú wa ríṣẹ́ ṣe tí wọ́n wá rẹ́ wọn ṣe lọ wọ́n wà ń fi ẹ̀tọ́ aráàlú dùn wọ́n bóyá aráàlú ni ọ̀wá mọ ẹ̀tọ́ wọn lọ́dọ̀ olóṣèlú ni so ọ̀rọ̀ yẹn máa kọ wá lóminú gan
ṣùgbọ́n Alhaji Sule sọ pé ká má ẹni tó bá ti là ń bẹ ká sọ pé òun náà ń bẹ ẹni tó bá là sí ká sọ pé òun ní òsí fọlọ́wọ́n ọba kọ́ mọ́ bá dáadáa Alhaji náà jẹ́. Bíọ́lá ọmọlúwàbí èèyàn tí Alhaji Sule jẹ ní Ṣàngó èèyàn tó kẹ́nà ni o ká mọ̀ dákọ̀ Ṣàngó nìkan ní gbogbo Ṣakí Alhaji Sule wọ́n jẹ́ nǹkan ni o torí pé tó bá jẹ́ pé olóṣèlú gẹ́gẹ́ ni wọ́n tó jẹ́ pé báyà bíi rẹ́pù àbí sínétọ̀ Ṣakí ọ mọ̀ pé èèyàn wà náà lù ó di bí Ṣàngó ṣe wà ní ká mọ́ ròyìn wọn pé báyà à ń pẹ̀gẹ̀ ká tẹ̀ ju fọ́tò wọn kalẹ̀ pé tó àárẹ̀ yẹn tí ó mú lọ lé wọn pé Alhaji yóò ẹni dáadáa ni téèyàn bá ẹkún lọ lé wọn especially ẹja kíyàwó wọn pé èèyàn ni torí téèyàn bá wá yẹn lọlé tíyàwó bá ní kò sí nlé náà ni o ìyàwó wọn ó ṣílẹ̀kùnlẹ̀ báyìí tó bá jẹ́ bíi pé bóyá à ń parọ́ ẹ lọlé wọn láàárọ̀ la ó ti ìrìn lọ́wọ́ tí wọ́n bá lè ṣe fún yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ ni kì í ṣe pé bóyá padà wá lẹ́sẹ̀kẹsẹ̀ inú ọ̀dọ̀ wọn sì dàn jáde a dúpẹ́ lọ́wọ́ Alhaji Sule ní gbogbo Ṣàngó pátá àti eléré ọ̀dọ́ àti Alhaji Mutakilu Mọ́jíní adúpẹ́ o ẹ béèrè ìwà Alhaji Sule lọ́wọ́ wọn tẹ́ bá dé Ṣàngó àwọn tí mo dákọ̀ nù Ọlọ́run níjọ́ bàjẹ́ o. Lahi da yabo agware ati zone oke ogulan tsaro ana magana oke ogun ne shi yasa mun ka zo ba magana local government din Chaki ba oke ogun gaba ɗaya muke magana saboda Alhaji Sule yaro namu ne kuma yaro ne mutum mai albarka wanda ya san na ƙasa ya san na sama wanda ya zamanto shi ba mai kwaɗayi ba ya samu abu wanda yake shi Alhaji Sule ba mutum ne mai kwaɗayi ya samu ya ci shi kaɗai zai dibi na sama kowa daidai abin da ya kamata zai taimaka yau an ce Alhaji Sule ya shiga jam'iyya mu matsayinmu na mutane oke ogun muna gani in ya jagoranci jama'a yau in hanga ce fati ya bashi 100 muna sa ran zai kashe naira miliyan 1 na shi don haka mu shi yasa mun ga sai muna goyon bayan salamu don haka muna kira ga sauran jama'a Hausawanmu gaba ɗaya kwai da gije mata da maza su hito waje su zo su mara ma Alhaji Sule baya ya zo ya jagorance mu a shirye muke ko da abin mu za mu kashe mata to ba sa Allah da saka Allah hairan Allah ya tabbatar da alheri masha Allah wọ́n rọ bí lórúkọ kò mí jẹ́ ká Sule ìwà ló dé gbogbo èèyàn pọ̀ olóṣèlú mi ò kó gbọ́dọ̀ bí ní ṣe tí ò dédé yà yìí. tẹ́lẹ̀ látọjú ayé wa gẹ́gẹ́ bí dìbìtà ń ṣe àṣẹgbẹ́ mi rè àmọ́ ńgbà tá a rí i pé ẹgbẹ́ yìí gbogbo wàhálà tá à ń ṣe kò sí ohun tó ní ká ṣe lẹ́gbẹ́ bí dìbìtà ṣe towó ti wàhálà àṣe tìyàtìyà kò sí nǹkan tó bá ní ká ṣe tá a yìí ṣe àmọ́ ńgbà tó di pé tabajúkò taba wọlé tẹ́ taba ta ọ̀dọ̀ lọ́wọ́ ẹ̀yìnbọn nìyí 1000 mi gbà lọ́wọ́ ẹ̀yìnbọn nìyí kò sí wúta àti àṣekáàpù adáwọ́sẹ́gbẹ́ níbi ẹgbẹ́ PDP kò sí nǹkan tó wá ní ká dá tàyí dá. mo fẹ́ ṣe náà yóò gbọ́dọ̀ ṣe kó wá ní àdúgbò tó fẹ́ ṣe mo ní àdúgbò tó fẹ́ ṣe àbọ̀dọ̀ mi ò yé mo ní. ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ yìí ọ̀rọ̀ tó tako làákàyè yẹn lídà PDP tẹ́lẹ̀ kẹ́ bá ní lídà wọ́n sọ pé lídà ni àbọ̀dọ̀ mi ò yé a sì díyẹ àmọ́ ohun tó mímọ̀ lẹ́gbẹ́ ní ẹgbẹ́ ni pé ẹ tó ní èrò òun ni lídà. wọ́n ní pé irú lídà irú àwọn atakóró àjọ yìí tí mo lè jẹ́ ọ̀gá wọn táà sí dìbò kò síbi tá a bá fojú sí tó sọ pé àwọn ọmọ wa tó wá láwọn ọmọ wa àwọn yóò fi yẹ ẹ pé àwọn yóò mọ̀ nítorí pé kí o pè wúlẹ́kẹ́wúlẹ́ tó wá ọlágbára díẹ̀ o ewúrẹ́
kí o tó pè kó tó wá àwọn ò ní bẹ́ẹ̀ nìkan jẹ́ o àmọ́ ohun tẹ́lẹ̀ fẹ́ sọ fún ìjọba wa yìí kó bọ́ sàárẹ̀ ìlú kó fojú rí ká tó dìbò kìí ṣe ìhàlẹ̀ nígbó káàdì ìdìbò wọ́n ti mọ̀ pé káàdì ìdìbò tá a gbà kìí ṣe kéré ní a sì gbọ́ owó kẹ̀kẹ́ lọ́wọ́ ìjọba tá a fi ń kó yẹn lọ tó lẹ́gbẹ́ PDP yìí àwọn ìjọba wáyé ìdìbò tẹ́lẹ̀ wáyé ṣe wọ́n látẹ̀ èyí ẹ̀ sì túbọ̀ àwọn ní fún wa wọ́n ní kí n tó ní kí ni àwọn ìsara wọn mọ́. And of the greatest Nigeria youth, indefatigable Nigeria youth, unintimidated Nigeria youth. Yes, today, as the president of all the youth in the country, of over one, I am Comrade Isaoni Misi Babangida, the NYC national president of over 140 million Nigerian youth and still counting. We are here not as an individual, we are here not as political jobbers, but we are here as the voice of the youth in Nigeria. And I want to assure us at this junction that we are commending Mr. President Bola Ahmed Tinubu for his development stride, for making sure that youth are included in his government. And I want to assure Mr. President that having appointed the INEC chairman, Professor Amupita San, he has done everything within his power, did the shortest period of time after appointment to make sure that the rule of law take its course. No political party is bigger than the INEC. No political party is bigger than Nigeria. We are all one as far as Nigeria is concerned. And Mr. President is doing his possible best to reform the country, to put the country into progressive, development. I want to also assure us that Mr. President has put the right peg in the right hole by appointing the INEC chairman by the special grace of God, and he has been doing everything humanly possible to make sure that the law take its course. No political party should bring their internal crisis into INEC's business. INEC is an institutional body, an institutional independent body of their own, and we are saying that the Nigerian youth will be against any political party trying to hold the INEC into ransom. No. I did not resign from the Police Service Commission. You see, it's really unfortunate. Mahmoud Jega should tell us who bought him a house recently in Abuja and why he joined that team. I'm just leaving that with him. However, let me answer your questions. You see, this is a country, unfortunately, that is bedeviled with so much corruption. If Asuwaju were not what he is, with stupendous amount of money to bribe everyone from the courts and everything, he will not be contesting elections. Because from his name to his school to his health, everything about him is based on lies, and nobody wants to prove that. Nobody wants to prove that because everyone is bribed to say what they want to say. However, Nigerians can see. They see him every day. The last clip I saw of him is calling Atiku the governor of Anambra State. For God's sake, what else do we need? We don't need a doctor to tell us that. We don't need a doctor when somebody is blah, blah, lying. We don't need a doctor to say it. Look, people must understand that ill health, dementia, is a natural process of human beings. It's nature. It's not as if it's his fault. But it's also not our fault. So we don't have to accept somebody that cannot decipher. That is the truth. You understand? So I am still insisting. And at what point did I resign? I told you from the beginning that I didn't want the appointment. He, Asuwaju, begged me. He begged me. He said, in the name of Allah. This was what he said. Let him deny it. I didn't want the appointment. I didn't want to be part of it. Look, I'm a businesswoman. I'm not a politician that makes money out of politics. Go and look at my history. If I want to make money out of this
blood money, I would have made it long ago, but I don't want it. And he must, Asiwaju, okay, why is he not going into debates? Why is he not allowed to talk even in rallies? You know what they do in rallies now? What they do is say, let's dance. They start dancing. It's an insult to Nigerians. Even if it are lies, please lie to us. Lie to us about what you want to do. Why is he running away from debates? He's running away from everything. He went to Chatham House. He was asking others to answer questions for him. And Nigerians accept this. Why was he saying that? If he could answer, if he could think, if he can decipher, why is he allocating questions to other people? Are they the ones that Nigerians are going to vote for? I stand my ground. Yeah, I stand my ground. Residents of Igushin community were thrown into shock yesterday after gunmen attacked a poultry farm, killing the owner and her daughter. Eyewitnesses said the assailant gained access to the premises by scaling the perimeter fence before launching the attack. At the time of the incident, the poultry farmer was reportedly working alongside her daughter, sister, and other staff members when the gunmen struck. One of the community leaders, Pastor Funshaw Prince, revealed that the attackers abducted some people during the raid, causing widespread panic across the area. However, the situation took a tragic turn when the lifeless bodies of the farm owner and her daughter were later discovered within the What happened yesterday was around 7 that the thing happened, and we called on the DPO. DPO skipped, into action, and he was here yesterday. But you look at the gap from Allah to here. Then the nearby station is just Ilado, and we have some other security outfits like Amotekun, like this is our, we call it hunters. We call them hunters. So this is their post here. They have another post down there. But this thing happened just, at the outskirts of the community, that is of the main community of where we are now. And when it happened yesterday, people were running out else scatter. So we tried our best yesterday, but all our efforts proved, abortive, because the rally ran. They picked somebody just at this my left hand, this side, down. Then we heard that they've even crossed to the other road, down there, like I would say, how many kilometers away from here? 5 kilometers. So that 5 kilometers down there, they were not expected to pass through that very place. But being, the people that were so cunning in their attitude, so they passed through that very place, and they escaped yesterday. I believe that with the pressure of the security men, that are their back, so they had no any other option than to kill the two, victims. They killed them there yesterday, and they escaped. 4 of them, they were at the site yesterday with the security, that is the person that is serving in the capacity of the security, guiding the very place, which happens to be the manager of the place. So he was there yesterday. The woman, the 2 other, which happens to be the younger sister to that very woman, and her daughter. But yesterday, when they landed, the woman was, somehow incapacitated. She was not sound enough electrically. They dropped the woman yesterday. They asked the man, the gardener, to go back with the woman. So they took away the 2 victims yesterday. So what we are soliciting for is how to make this place security watertight, how to secure the environment. Because Igushi, being a community, is somehow big, large enough, far. If you see our boundary from here to Ibatoro, it is far enough. The Olo of Igushi, Oloye Williams Akinyemi, describes the incident as unprecedented in the community and called on the state government to urgently intervene. So gbàrà bẹ̀ sí sọ̀rọ̀ kárí bẹ̀ sí jáde kárí ṣe náà fún ọ ẹ̀hàn náà ti cross ìgbà ti títì jáde lọ sí ẹ̀hàn sí sàjọwà iná rẹ̀ bìbá ní ṣòro so gbàṣàrì dúró títí ẹ̀ẹ́dì sọ́ni kárí lára ẹ̀gbọ́n information pé ọ̀n ra yìí èèyàn kan kó méjì kan kò ní pé ọ̀n ra yìí kó wọn sọdá àwọn olùkọ́ kúkú pa wọn. Ìgbésẹ̀ ká ní gbé ìyẹn ọ̀nà kò lulẹ̀ iṣẹ́ òun gangan níbí yìí
ọ ní ọ̀kan lọ́wọ́ ọmọ ṣẹ́rẹ̀ ìgbélé mi kejì Ìbò ni madam gan Ìbò láfẹ́ Ìbò ni madam gan so òun láti respect látàárọ̀ pé ká yóò rí ìrọ̀lẹ́ kálukú kòtò ọ̀pọ̀lọpọ̀ èrò kan ẹ̀sán ní ọ̀dọ́ oko ọ̀pọ̀lọpọ̀ èrò nígbà náà lọ́dún kálukú ní tilẹ̀kùn mórí sínú ilé rẹ̀ ẹ̀ ti ṣẹlẹ̀ níbi eré ògòṣì ẹ̀ náà mórí mi sọlẹ̀ sí kan bí mi sí I'm not 87 years old bí mo ṣe jòkó 87 completely a ní ìdìrán lọ́jọ́ba gidi a ní ìdìrán a ti fẹ́ ké lọ gan bọ̀tẹ̀ ìgbà gbọ́n information pé ẹ máa wá òun la bá dúró pé kan bá yóò try kan bá create àmọ̀tẹ́kùn post síbẹ̀ yìí àríyàn ọlọ́pàá àlà DPO àlà ọtí àṣìbí ẹlẹ́ẹ̀mejì ọtí yà bá sọ̀rọ̀. Meanwhile, the police spokesperson, DSP Abayomi Kazeem, stated that officers responded swiftly after receiving reports of the attack, leading to the rescue of 2 out of the 4 victims. So the effort of the command operatives coordinated into the abandonment of 2 out of the 4 victims that were allegedly attacked by this assailant. So unfortunately, in the process of these operations, the 2 were found dead at that scene. Investigation has commenced, and we have also commenced efforts to ensure that we arrest the assailants. I'm very resolute and unwavering when it comes to combating crimes and criminalities. I assure the good people and residents of Ondo State that they should remain calm and live in no fear. The Ondo State Police Command is capable, and we will ensure that we face all this head on, and we won't leave any stone unturned. Our people should go about their lawful business activities. He also reiterated the commitment of the State Police Command to protecting lives and property across the state. For Crest FM, reporting. mo kí yín pé ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa jákèjádò àgbáyé. Ìkànnì BBC Yorùbá náà ni ẹ wà báyìí. A ti kalẹ̀ báyìí sílùú Àkúrẹ́ ní agbègbè Shoprite tó lọ sí ọ́fíìsì gómìnà nílùú Àkúrẹ́. Níbẹ̀ la wà báyìí. Tẹ́ ẹ bá wo àwọn ọ̀dọ́ láti agbègbè Ìmàfọ̀n ni wọ́n yabo Oríkòyí àti Ìlàdó ni wọ́n yabo Oríkòyí láti ṣe ìfẹ̀hónúhàn tako ọ̀rọ̀ ìjínigbé àti ìpànìyàn tó ń wáyé lemọ́lemọ́ ní agbègbè yìí. Tẹ́ ẹ bá wò á rí i pé wọ́n ti gbégi dí gbogbo ọ̀nà tí ó gba Oríkòyí kọjá. Gbogbo ọ̀nà yìí ni wọ́n ti gbégi dí báyìí tó ń sọ pé kò lè sí ìrìnkèrindò ọkọ̀ ní agbègbè yìí lónìí títí tí ìjọba yóò fi wá ojútùú sí ọ̀rọ̀ ìjínigbé àti ìpànìyàn tó ń wáyé lemọ́lemọ́ ní agbègbè Ìlàdó, Ìgùṣìn àti Ìmàfọ̀n nílùú Àkúrẹ́. Ní báyìí ọ̀kan lára nǹkan tí a rí gbọ́ ni pé ní alẹ́ àná wọ́n lọ pa ọ̀dọ́ kan ní agbègbè náà. Tẹ́ ẹ bá sì gbàgbé a ti gbé jáde ṣáájú pé agbègbè Ìgùṣìn wọ́n ṣekú pa ìyá àtọmọ tí ó jẹ́ pé àgbéjáde lórí ìkànnì yìí lẹ́yìn tí wọ́n pa ìyá àtọmọ yìí ni wọ́n tún ṣe àkọlù míì tí wọ́n tún pa ọ̀dọ́ míì. A rí i pé ìṣẹ̀lẹ̀ ìjínigbé àti ìpànìyàn yìí ti da ohun tí ó ń wáyé lemọ́lemọ́ báyìí. Ọ̀kan lára àwọn olùgbé agbègbè náà ni wọ́n wà níbí tí wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀. Orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́? Orúkọ mi ni Yáàfin Adébọ́lá. Orúkọ mi ni Yáàfin Adébọ́lá. Láti ìgbà pípẹ́ sẹ́yìn ní ọ̀pọ̀lọpọ̀ ìjínigbé àti ìpànìyàn ó ti ń wáyé. Nísìnyí ní alẹ́ àná yìí ní nǹkan bí aago 7 nírọ̀lẹ́ àná tí ojú ò tí ì ṣú ó ti mọ́jọ́ di lemọ́lemọ́. Kágó 7 bá ti fẹ́ lù wọ́n á paná, kò ní sí iná, gbogbo agbègbè á wà nínú òkùnkùn. Tí ó bá ti lè paná yẹn bá ti gbogbo agbègbè bá ti wà nínú òkùnkùn bídìm yẹn ní ìṣẹ̀lẹ̀ ibi yẹn máa ń ṣẹlẹ̀. Ọ̀dọ́mọkùnrin yẹn bẹ́ẹ̀ mi ṣe ń páàkì mọ́tò mi nínú kọ́mpáǹdì mi lọ́dọ́mọkùnrin yẹn náà dé tó náà páàkì mọ́tò ẹ̀ nínú kọ́mpáǹdì yẹn.
ìjọba bá padà gbọ́lẹ̀ yẹn ní pé ẹgbà mí o lọ́wọ́ ti sáà tí wọ́n ti mọ̀ pé àwọn àmọ̀tẹ́kùn lọ́wọ́ lágbègbè yẹn àárín ẹnìkan ní nínú àwọn àmọ̀tẹ́kùn yẹn nígbà tó wá ṣe díẹ̀ tí àwọn olóyè tó wà nílùú yẹn tí wọ́n bẹ̀ sí pé àwọn àmọ̀tẹ́kùn ìgbà tó máa sáré wọ́n ní kankan nínú wọn ò ní ọta àbọ̀ tó lè fi rẹ́sì ọ̀dọ́mọkùnrin yẹn dẹ̀ ké nínú igbó gbogbo ọ̀làdẹ fẹ́ tí ọ̀rọ̀ máa ń gbọ́ tó ní ẹgbà mí ẹ ṣàánú mi lọ́mọdé kan pa mí wọ́n ti sáàbù láyà wọ́n ti fún níbọn láyà ó ti kàn pariwo yẹn ìgbà tó ṣe abẹ̀sínkẹ́ gbogbo abẹ̀sínkẹ́ nínú ìlú yẹn gbogbo aláàdú akúra papọ̀ tẹ́ bá wọ báyìí wọ́n ní pé gbogbo èrò wà báyìí abẹ̀sínkígbe nínú ìlú yẹn wípé kó ṣàánú fún wa lọ́mọdé kan pa ọ̀dọ́mọkùnrin yìí ká tó wí ká tó sọ àwọn kidnapper yẹn sì yẹn ó wá sẹ̀dẹ̀ òyìnbó wípé come and face us if you can face us come and shoot if you can shoot the next thing ni wípé wọ́n wá gbé bọ̀ sókè wọ́n bẹ̀rẹ̀ sí dàbọ̀ bọ́lẹ̀ ó ìbọn rọ́ lákọ́lákọ́ ó rọ́ bìrìm kò fẹ́ tó lè fèsì wọn nígbà tí wọ́n yá làwọn ọlọ́pàá wá láti air division láti ìbátòrò police station kan tó dé wọ́n ti pa ọmọkùnrin yìí abẹ́ igi láti bọ́ òkú ẹ̀ àwọn tó lè ṣiṣẹ́ yìí bẹ́ẹ̀ náà sá lọ wọ́n ti di gbogbo ògbà kó ṣàánú fún wa ìlànà òṣèṣù mọ́ o ìmọ̀fọ̀ òṣèṣù ìbùsùn òṣèṣù ní ìjẹta yìí wọ́n pààyàn ìdá àtọmọ ní ìbùsùn ojoojúmọ́ náà pa wá dànù àwọn abẹ́gọ́ fún ayédàtí wa kó ṣàánú fún wa máa lè sùn wá ilé mi ló ti ní ọmọkùnrin yẹn ẹsẹ̀ tó lè sùn wá gbogbo ọ̀nà tó sájáde kúrò nínú ilé wa ẹjọ́ ẹ ṣàánú fún wa gọ́ọ̀mù ayédàtí wa àti gbogbo aráàlú ẹgbà ń bọ̀ o ní ìlàdó ní ìmọ̀fọ̀ ní ìbùsùn ká lè sùn o wọ́n ti ka gbogbo wa tọ́ ó gba gbogbo wa tọ́ o ó gba wa gbogbo wa tọ́ o ẹjọ́ àwọn ọlọ́pàá tọ́lá wà lójú ọ̀nà lálálá owó náà máa ń gbà lọ́wọ́ wa tó bá ti kọjá owó tuntun ọjà náà máa ń gbà wọn ò ṣiṣẹ́ kankan o ẹ ṣàánú fún wa o. òun náà lẹ ti gbọ́ ìlà ẹnu ọ̀kan lára àwọn olùgbé agbègbè yìí ní ìjẹta òde òní ni wọ́n ṣe pa ọmọ àti ìyá kan níbi tí wọ́n ti ń ṣiṣẹ́ ní pọ́tìrì wọn tó jẹ́ pé arábìnrin ló ní pọ́tìrì náà lẹ́yìn náà ni wọ́n tún ṣọṣẹ́ lánàá òde yìí tí wọ́n tún pa ọ̀dọ́mọkùnrin kan ní agbègbè kan náà ní ìjọba ìbílẹ̀ àríwá ìlú Àkúrẹ́ bẹ́ẹ̀ ní gbogbo ìṣẹ̀lẹ̀ yìí ti ń ṣẹlẹ̀ báyìí àtúbá ọ̀kan lára àwọn olùgbé agbègbè náà sọ̀rọ̀ láti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn. orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́. Let me speak English. No, it's Yorùbá. Orúkọ mi is Akubo Emmanuel. And èmi ni youth leader community now. I'm the youth leader community. And tẹ́bá rí ìkan tá à ń fèsì ibẹ̀ yẹn kìí ṣe ìkan kékeré. Àwọn ọmọ Fúlàní wọ̀nyí no gunmen wọ̀nyí wọ́n wá wọ́n pa àwọn èèyàn wa. Lẹ́yìn ọjọ́ mẹ́ta we have recorded almost like 5 dead bodies ní community wa. And we lè lájú wà lẹ́bẹ̀ẹ́ kan máa pa wá lọ. Àdẹ̀lé lájú àlẹ̀ fún àwọn èèyàn máa ṣe wá ń jàmbá lọ àwọn ìyàwó ò lè sùn àwọn ọmọ ò lè sùn ní ìjẹta àtúrà ká lọ áfítà àwọn kidnapper yẹn àtẹ̀lé wọn díẹ̀ ìbọn táwọn gáàsì yẹn yìn ní ẹni ìjẹta yẹn tàtẹ̀lé wọn yẹn it's too much àwọn gáàsì yẹn at least AK-47 wọn leave my 1 million less than 250 rounds in rapid so ẹjọ́ we need help. À ń bẹ̀bẹ̀ the government to come and help us kí ìjọba kó ń ràn á lọ́wọ́ àwa èmi ni youth leader Ìgùṣì bẹ̀ yẹn fún wọn ràn wá lọ́wọ́ fún ọjọ́ ẹjọ́ fún wọn ràn wá lọ́wọ́ ẹjọ́ please ẹjọ́ fún wọn ràn wá lọ́wọ́ lọ́wọ́ ẹjọ́. òun náà lẹ ti gbọ́ àwọn ọ̀dọ́ náà ni wọ́n ṣe ìfọ̀dún wọn yìí tí wọ́n sọ pé ọ̀rọ̀ ìjínigbé àti ìpànìyàn lágbègbè ó ti di nǹkan tí ó ń ṣẹlẹ̀ lemọ́lemọ́ tó yẹ pé wọ́n pààyàn ń jẹta àwọn tó pààyàn ní àná òde ọkùnrin kan wà níbi tó sọ pé wọ́n jí bàbá òun gbé ní Màfọ̀n ẹgbọ́rọ̀ lẹ́nu ọkùnrin náà. ní ẹ̀ka sọ orúkọ mi ní Ọládàpọ̀ ní Sàjọwálà lọ́ngì Gbàtòrò road ni wọ́n ti jí bàbá tèmi gbé ní ìjẹta ọpẹ́lọpẹ́ Ọlọ́run àti àdúrà èèyàn méjì náà pa sí ọ̀dọ̀ wọn nínú oko tẹ́ pé wíbàrò láti kó òkú wọn jáde same thing ní alẹ́ àná báyìí wà lé wa ọmọ kékeré ọlọ́lọ́bí kí bàbá dúró $2 lọ tún pa o a ní pẹ̀lú àwọn bàbá yìí ò ní àjẹsára ọlọ́lọ́bí kí bàbá dúró wọn bàbá o ẹjọ́ ẹ bá wa bẹ̀bẹ̀ fún ìjọba we need security ọlọ́lọ́bí bẹ̀bẹ̀ fún ìjọba o kí ìjọba lọ́kọ̀ tó fẹ́ ṣe yìí. ọ̀hẹ́ ẹ̀sìn àfúrà wọn máa ṣe jọ́ fún ìfúra wa
ẹ̀ṣẹ̀ òun náà ni ẹ ti gbọ́ ẹ̀ àwọn ọ̀dọ́ ẹ̀ wọ́n gbégi dí gbogbo ọ̀nà tí ó wọlé ní agbègbè yìí náà sọ pé kò lè sí ìrìnkèrindò ọkọ̀ ní gbogbo agbègbè yìí òun náà lè rí bí wọ́n ṣe gbégi dí ọ̀nà yìí gbogbo àwọn ọkọ̀ tí ó ń wá sí agbègbè yìí gbogbo ọkọ̀ náà ni wọ́n padà sẹ́yìn ní báyìí ọ̀kan lára àwọn aṣojú ìjọba ni wọ́n ti wà bí láti bá wọn sọ̀rọ̀ ẹ jẹ́ ká gbọ́ ohun tí wọ́n fẹ́ sọ lórí ọ̀rọ̀ náà ibi ìfẹ̀hónúhàn tí wọ́n ń ṣe òun náà ni a ṣì wà nílùú Àkúrẹ́ àwọn ọ̀dọ́ Ìmàfọ̀n àti Ìládò ni wọ́n ṣe ìfẹ̀hónúhàn ọ̀kan lára àwọn wọ́n wà bí wọ́n fẹ́ bá àwọn ọ̀dọ́ náà sọ̀rọ̀ lórí ìfẹ̀hónúhàn ibẹ̀ náà la wà báyìí. Wọ́n ti fún street boys yóò. Ó dáa. Ìkálàdé yẹ̀ wí táyẹ̀ ni ó. Àgà. Ibi ìfẹ̀hónúhàn náà ni a wà báyìí bí ọ̀rọ̀ yìí bá ṣe ń ṣẹlẹ̀ la máa fi tó yín létí ní wàjówàjó ẹ ṣeun. Akọ́jọ́ akọ́sọ́rọ́ lọ fún fún wa ní self defence. A máa ṣe gáàdì ara wa. Ó ti lágbára jù. Ó ti lágbára jù. Panic ọmọ ẹ̀yẹ nínú fáàmù náà ti lọ gbé wọn láago méjìlá lọ́sàn-án. Ó ń sin ẹlẹ́dẹ̀. So I'm the chairman of those State Trade Organization. What's your name, sir? My name is Afraid Rotimi John. They come to kidnap them inside their farm at Igusidie. Along the side, they don't move about 3 kilometers. When they kill it, they waste the 2 people. You understand? Now, immediately we had the news at Ilado that they have killed another person. In a day, they killed 5 people. That was day before yesterday. Yesterday, overnight, they killed another person inside his own house. 27-year-old boy. In which the mother said, I'm happy, I'm happy. Say my children is still on. What is the last 30 minutes? One of every tigers. I don't see You dey find real Yoruba gist, culture, truth and vibes. Na here e dey. Arole Baba 10 Media, no dollar. Subscribe sharp sharp.